ti fi sipo yi ni ati ya de ma form won ma form won ma ni stock la won wo a de lo jaro won loni ati krisi mo ka yin e ma form e ma la stock le wo ase gbe le wo mo ka mi ati kitu wa ni eyan ki wa zebra ni mo wa ra ni ki wa sori ko si omo kan laye to ri to wa loju titi ti won package aya won ti o si nkan kan lata wo sori ko akube giti lele o ni opo to pe amu mi e ma nkorin opo to pe amu mi e ma nkorin ba ri omoge to package mo wi pe akube lo wa labi aso won ato omoge atadele fo alowo o sa to lowo o te ra mu meji ngbam ba mu nude ati pinky has to be there emi go awule wole je nwole kin wa sa se ni safunra e